wọnú ilé mi o bàbá má jẹ́ ó jà wọnú ilé mi o bàbá má jẹ́ ó jà wọnú ilé mi o bàbá má jẹ́ ó jà wọnú ilé mi o bàbá ìjì tó ń jà tó ń gbaya lọ́wọ́ ọkọ ìjì tó ń jà tó ń gbọ́kọ lọ́wọ́ aya ìjì tó ń jà tó ń gbọ́mọ lọ́wọ́ òbí má jẹ́ ó jà wọnú ilé mi o bàbá má jẹ́ ó jà wọnú ilé mi o bàbá mímọ́ má jẹ́ ó jà wọnú ilé mi o bàbá ìjì tó jà tó ń gbaya lọ́wọ́ ọkọ ìjì tó ń jà tó ń gbọ́kọ lọ́wọ́ aya ìjì tó ń jà tó ń gbọ́mọ lọ́wọ́ òbí má jẹ́ ó jà wọnú ilé mi o bàbá. Kábíyèsí rẹ ò Elédùmarè ọba mi ọba tẹ́rẹrẹ kárí ayé ìwọ lòǹgbà tí ń gba láìlára ọba tí ń gba baálé ilé tọmọtọmọ bàbá àwọn aláìní bàbá ọkọ àwọn opó ọba mi ọba olùgbèjà ọmọ òrukàn ọlọ́wọ́ gbọgbọrọ tí ń yọ ọmọ rẹ̀ nínú ọ̀fẹ́ ayé alápá ńlá tí a sá sí ọba mi ajàmájẹ̀bi ẹni ọba ajàmágbògìrì ẹsẹ̀ ọba mi tí kì í lé ní kó tó mú ni ọba ajàmáfitìbọn ṣe àríìrú àlá gbòǹgbòdílé jésè kìnìún ẹ̀yẹ júdà ẹ̀rù jẹjẹjẹjẹjẹjẹ létí òkun pupa ẹ̀rù jẹjọ kọ̀ọ̀kan fáráò kábíyèsí àkọ́bí nínú àwọn òkú ògo ni forúkọ mímọ́ rẹ lókè ọ̀run o ọba tí ń gbébi gíga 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 nínú àwọn ọ̀run ọba tí ń jẹ́ èmi ni má bẹ̀rù ìwọ ọba tó fi ọ̀run nínú àwọn ọ̀run ṣe ìtẹ́ ó fi ayé àti gbogbo alágbára nínú rẹ̀ ènìyàn nínú rẹ̀ gbogbo ohun tí ń bẹ nínú ayé pátá ó fi ṣe àpótí ìtìsẹ̀ kábíyèsí rẹ Elédùmarè ògo ni forúkọ mímọ́ rẹ lókè ọ̀run mo dúpẹ́ fún wà láàyè mi títí dòní o mo dúpẹ́ fún àánú rẹ tí mo rí gbà mo dúpẹ́ fún oore ọ̀fẹ́ rẹ lórí ayé mi ògo mà ní forúkọ mímọ́ rẹ lókè ọ̀run o ṣé ọba àwọn ọba gbogbo ẹ̀yin ará ilé mo kí yín o gbogbo ẹ̀yin ènìyàn tẹ́ ń wò mí tẹ́ ń gbọ́ mi mo kí yín ẹ kú dédé àkókò yìí àjíǹde ara ó máa jẹ́ o mo kí yín lórílẹ̀‐èdè àti èdè mo kí yín ní gbogbo ibi yòówù kẹ́ ti máa gbọ́ mi lábẹ́ ọ̀run yìí ẹ kú dédé àkókò yìí o àjíǹde ara ó máa jẹ́ ojú tẹ́ fi ń wò mí ò ní fọ́ o etí tẹ́ sì fi ń gbọ́ mi kò ní di lágbára Ọlọ́run ẹ ó máa rí bá ti ṣe ẹ ó máa rọ́nà gbégbà wájú lọ́pọ̀ ẹ̀bì tí ń rẹ́ sí ẹ̀yin olólùfẹ́ mi o wájú lọ́wọ́ yín ó máa lọ àkàntò ní bá yín àṣetò sì ní bá yín láéláé ẹ ṣé mo dúpẹ́ àdàfẹ́ nìkan kan wá èmi náà ni èmi ni o èmi ni ọmọ wọn lẹ́kìtì kété bàbá òtítọ́ èmi náà ni mò ń kí yín èmi ni wọn nífẹ̀ẹ́ lòmí ṣe mí láláyé sábàdà àdàfẹ́ nìkan kan wá ojú òní tì wá èmi náà ni mo kí yín káàbọ̀ sórí ètò kan bàbá òtítọ́ èmi bàbá òtítọ́ náà ni mo sì kí yín ojú òní tì wá àjòrí bá ti ṣe á sì jọ̀rọ̀ náà gbégbá á dà fún wa kábíyèsí rẹ ọba àwọn ọba ẹ̀yin ènìyàn ẹ̀bẹ̀ kan ni mo fẹ́ bẹ̀ yín ẹ jọ̀wọ́ ẹ máa tẹ subscribe ẹ bá mi tẹ subscribe o kò ná yín ní dátà kò sì ná yín lówó ohun tó kò ná yín náà ni pé kẹfọ́ kọ̀mpútà kọ̀rẹ́ẹ̀dì sí wọn tọkọ subscribe sí yẹn kò sì tẹ̀ ìgbà tí ẹ bá ti ń tẹ subscribe ìgbà náà ló túmọ̀ sí pé ẹ nífẹ̀ẹ́ mi o ìgbà náà ló túmọ̀ sí pé ẹ fẹ́ràn mi gan ìgbà náà ló túmọ̀ sí pé ẹ ń wá ìlọsíwájú fún mi ìgbà náà ló túmọ̀ sí pé ẹ fẹ́ máa rí mi lórí ètò yìí ní gbogbo ìgbà lóòrèkóòrè tí ẹ bá ti bá mi tẹ subscribe ẹ fẹ́ máa rí mi lérí ètò dáadáa nù bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ dẹ̀ ti ń ṣe léyìí ọwọ́ yóò máa ròkè ìgbéga ìlọsíwájú yóò máa dé bá yín adàfẹ́nìkan kan wá ojú òsì ní tiwa kábíyèsí ọba àwọn ọba kí ni àkòrí tí mo tún mú wá lónìí o
èmi bàbá òtítọ́ kábíyèsí rẹ ọba àwọn ọba. Àkòrí ọ̀rọ̀ mi tòní ó ní àmọ̀ràn fún Sunday Igboho. Àmọ̀ràn mi fún Sunday Igboho. Ẹ wá gbọ́ o, àmọ̀ràn tí mo mú wá yìí mi ò sọ pé Olúwa ló bá mi sọ o, mi ò sì sọ pé mo gbóhùn, mi ò sọ pé mo ríran o, mi ò sì sọ pé mo lálàǹgbà rẹ̀, ṣùgbọ́n ohun tó wá sórí ẹ̀mí mi láti gba ìwọ Sunday Igboho lámọ̀ràn, òun náà ni mo fẹ́ ṣe yìí, nítorí pé ògo ńlá kan ni ìwọ Sunday jẹ́ fún ìran Yorùbá. Ìmọ́lẹ̀ ńlá kan ló sì jẹ́ fún ìran Yorùbá. Sunday Igboho, ìmọ́lẹ̀ rẹ kò ní dún òkun láyé, ìmọ́lẹ̀ rẹ ò ní wọ̀ òkun. Sunday Igboho, ìràwọ̀ rẹ ò ní já lójijì, ìmọ́lẹ̀ rẹ, ìràwọ̀ rẹ kò ní wọmi lójijì. Gbogbo ìran ọmọ Oòduà, gbogbo ìran ọmọ Yorùbá, ọmọ káàrọ̀ òjíire, a ò ní wọ ẹtì lójijì lágbára Ọlọ́run. Ààbò Ọlọ́run, ojúrere Ọlọ́run, àánú Ọlọ́run yóò máa bá ọ gbé. Sunday Igboho, ìfẹ́ rẹ tí mo ní òun ló jẹ́ kí n fẹ́ gbà lámọ̀ràn yìí o, torí pé kò sí ọlọ́pọlọ pípé ọmọ Yorùbá tí ó fẹ́ kó ohun kékeré kan tó jẹ́ aburú kó ṣẹlẹ̀ sí ọ. Kò sí ọlọ́pọlọ pípé ọmọ Yorùbá kan tí ó fẹ́ wípé ohun aburú bó ti wù kó mọ kó ṣẹlẹ̀ sí ọ. Àyàfi àwọn ọmọ àlè Yorùbá, àyàfi àwọn aláìnírònú nínú wa ni yóò gbà lérò pé kàbúrú ó ṣe ọ. Nítorí náà Sunday Igboho, àmọ̀ràn tí mo fẹ́ fún ẹ yìí, mo fẹ́ kó o tẹ̀lé dáadáa o, mo sì fẹ́ kó o mú un lò. Wo bí mo bá fẹnu mi mú omi kù fún ọ, o lè má mú o. Bí mo bá fẹnu mi gé obì fún ọ, o lè má jẹ. Sunday Igboho àbí ò gbọ́? Àmọ́ ṣá, bí n bá fẹnu mi yìí tí mo fi sọ̀rọ̀ fún ọ, ẹ̀ bá dáa púpọ̀ tó bá gba ohun tí mo wí tó sì gbà sí mi lẹ́nu. Gbogbo ẹ̀yin ènìyàn, ẹ bá mi share message yìí o, ẹ bá mi share rẹ̀ kó délé dóko títí tí ó fi kan Sunday Igboho lára. Ẹ jọ̀wọ́, ọ̀nà yín ò ní dàrú o. Ẹ̀yin olólùfẹ́ Sunday Igboho, ẹ bá mi share message yìí kó délé dóko títí tí ó fi kan lára. Kábíyèsí rẹ ọba àwọn ọba. Mo ní àkòrí ọ̀rọ̀ mi tòní, òun ní àmọ̀ràn mi fún Sunday Igboho. Sunday Igboho ṣá àjọdá afẹ́nìkan kan wà. Sunday Igboho, àmọ̀ràn mi àkọ́kọ́ rèé o. Mo fẹ́ kó o jókòó, kó o ronú rẹ jinlẹ̀, kó o ṣàkíyèsí nǹkan, kó o ronú lórí nípa nǹkan kan. Kí ni nǹkan náà tí mo fẹ́ kó o ronú lé lórí? Ṣẹ́ni tó bá ti kù ìwọ nìkan àti ẹlẹ́dàá rẹ, tó bá kù ìwọ kan, Ọlọ́run kan, mo fẹ́ kó o jókòó, kó o ronú lórí ohun tí mo fẹ́ sọ yìí dáadáa. Ohun tí mo sì fẹ́ sọ, tí mo fẹ́ kó o ronú lé lórí, òun náà ni pé mo fẹ́ kó o jókòó kó o rò pé kí ló kan náà tó gbé àwọn alágbára akọni ìṣáájú, kí ló kan náà tó gbé wọn ṣubú. Tó bá kù ìwọ kan, Ọlọ́run kan, mo fẹ́ kó o jókòó kó o ronú lórí ohun tí mò ń sọ yìí dáadáa o. Torí pé àwọn bàbá mọ́nímọ́ní, àwọn bàbá mọ̀nìyàn, àwọn bàbá wa, wọ́n ní bí ọmọdé bá ṣubú àwòwájú, ṣùgbọ́n bàgbàlagbà bá ṣubú àwọ̀ ẹ̀yìn wò. Ìdí ni pé ó fẹ́ mọ ohun tó gbé òun ṣubú ni, kó ohun tó ṣẹlẹ̀ òun kó má bàa tó ṣẹlẹ̀ mọ́. Yorùbá wípé ẹṣin tó tún síwájú tó jì sí kòtò, ó ti kọ́ àwọn tó ń bọ̀ lẹ́yìn lọ́gbọ́n o. Ṣé rí tó bá ti lè mọ
àṣìṣe àwọn ẹni ìṣáájú tó sì rárá para rẹ mọ́ kúrò nínú àṣìṣe tiwọn, ó dá mi lójú pé àṣeyọrí ni tiẹ̀, ó sì jagun ó ṣẹ́gun. bẹ́ẹ̀ ni aṣíwájú tó jì sí kòtò ó gbọ́dọ̀ kọ́ àwọn tí èrò ẹ̀yìn lọ́gbọ́n. ó gbọ́dọ̀ wò pé kí ló fà á tí ẹ ṣe ṣáájú tó fi jì sí kòtò. ṣé kò rí kòtò ní àbí eré tó sá ló pàpọ̀ jù, àbí kò ríran ni? kí ló tó lè fà á tó mú kẹ́ ṣe ṣáájú kó jì sí kòtò? bó bá kú ìwọ kan ọlọ́run kan, mo fẹ́ kó o ṣàṣàrò lórí ohun tí mò ń wí. ronú lórí rẹ̀ dáadáa bí àwọn alágbára akọni ìṣáájú kí ló tó fa ìṣubú wọn. bóyá àwọn akọni tó ti wà nílẹ̀ Yorùbá nígbà tí ìran Yorùbá ti ṣe, àbí àwọn akọni láti inú Bíbélì wá, gbogbo rẹ̀ ni mo fẹ́ kó o gbé yẹ̀wò. mo sì fẹ́ kó o kọ́gbọ́n lára igi ọ̀pọ̀tọ́ wọn. tó bá mọ ohun tó fa ìṣubú wọn, tó bá mọ ohun tó fa ìṣubú wọn, wàá lè kíyè sára gidigidi nípa rẹ̀. nípa bẹ́ẹ̀ á jẹ́ kí àṣeyọrí rẹ kó lè yá ní kánkán. kábíyèsí rẹ Elédùmarè. Sunday Igboho ṣá bàbá dámì, mo fẹ́ kó o tẹ́tí gbẹ̀lẹ̀ jẹ́ kó o máa gbọ́ mi o. má wò pé ọmọ àná ló ń sọ̀rọ̀ má wò pé ẹlẹ́nu nínú ló ń sọ̀rọ̀ ṣùgbọ́n Yorùbá wípé ẹlẹ́nu nínú òun ló ní àmúyá rẹ̀. kábíyèsí rẹ ọba àwọn ọba. Paul sọ nínú ìwé mímọ́, ó ní bẹ́ẹ̀ bá pè mí láṣìwèrè, ó ní ẹ gbà díẹ̀ yẹ̀wò nínú wèrè mi náà. kábíyèsí rẹ ọba àwọn ọba. Sunday Igboho àbí ògbọ́, ẹ wo bàbá wa Ọbáfẹ́mi Awólọ́wọ̀. bàbá òun ní agbára ilẹ̀ Yorùbá, agbára àwọn ènìyàn dúdú, Ọlọ́run jogún rẹ̀ fún. nígbà tí mo wà kékeré ní around 72 sí 73 àbí kankan ní ìlú wa lẹ́kìtì lọ́hùn, ojú mi ni mo fi rí, kì í ṣe pọ́n sọ fún mi. àsìkò yẹn gbogbo ènìyàn péjọ síwájú ìta báyìí, la gbójú sókè, la rí bàbá Ọbáfẹ́mi Awólọ́wọ̀ jókòó lórí àga lójú òfurufú, ó sì kó kọ́kọ́rọ́ dání. àwọn kan gbé omi síta, wọ́n ń wò láti inú omi. ìgbà yẹn ni bàbá Awólọ́wọ̀ sọ pé kọ́kọ́rọ́ ayé ọwọ́ òun ló wà. lólórin kan wá fi kọrin padà pé kọ́kọ́rọ́ ayé ọwọ́ Ọlọ́run ló wà. bàbá wa Awólọ́wọ̀ ní tẹ́yẹ agbára ilẹ̀ Yorùbá, Ọlọ́run jogún rẹ̀ fún. bàbá yìí ní agbára, ó kàwé, ọ̀jọ̀gbọ́n ni, olówó, ó sì nípò. ṣùgbọ́n kọ́kọ́rọ́ kan ló bẹ̀yìn ajá bàbá yìí jẹ́ tí ò jẹ́ kó lè dé ipò tó yẹ kó dé. kí ni kọ́kọ́rọ́ náà? òun ni pé nígbà tí bàbá Ọbáfẹ́mi Awólọ́wọ̀ tó ń kàmpé láti di ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, ó sọ gbogbo tinú rẹ̀ jáde. gbogbo tó máa ṣe tó bá dórí àléfà, gbogbo rẹ̀ pápátá ló máa sọ sóde. gbogbo tí bàbá Ọbáfẹ́mi Awólọ́wọ̀ sọ nígbà náà, ohun tó dáa ni fún gbogbo mẹ̀kúnnù, ohun tó dáa ni fún gbogbo àwọn tálákà. nítorí pé gbogbo tí wọ́n sọ, tó bá jẹ́ pé bàbá dé orí àléfà ni, inú àlàáfíà ni gbogbo àwọn tálákà yóò wà, àwọn mẹ̀kúnnù inú àlàáfíà tó péye ni gbogbo wọn wà. ìlú ó tòrò, ìlú ó rojú, oúnjẹ ó pọ̀, gbogbo nǹkan ni ó lọ déédéé. ṣùgbọ́n gbogbo tí bàbá sọ lásìkò tó ń ṣe ìpolongo ìbò rẹ̀, ó dùn mọ́ àwọn tí ò ní nǹkan lọ́wọ́ nù, ṣùgbọ́n kò dùn mọ́ àwọn olówó nù. àwọn olówó wá wò pé bàbá yìí fẹ́ sọ àwọn di èrò ẹ̀yìn rèé. bàbá sì fẹ́ ṣe níṣe pé orí òjò rí, ìbí tí abẹ́rú bẹ́ẹ̀ náà lábọ́mọ. bàbá fẹ́ ṣe pé kí ìrọ̀rùn jẹ́ ti gbogbo ènìyàn lórílẹ̀‐èdè yìí. ṣùgbọ́n àwọn tó gbúrò gbogbo nǹkan tí bàbá ń sọ nínú kàmpé, àwọn náà ló dìde. àwọn olówó wọn ní láé kì í ṣojú àwọn ló máa dé ipò náà, nítorí pé bàbá sọ gbogbo tinú rẹ̀ síta.
àwọn tó jẹ́ ìyá rẹ̀ gan wà nínú àwọn tó gbógun dìde, àwọn ọmọ Yorùbá wà nínú àwọn tó gbógun dìde pé bàbá ò ní débẹ̀. Lóòótọ́ bí Ọbáfẹ́mi Awólọ́wọ̀ ti ní agbára tóun, tó ní ìmọ̀ tó ní òye tó, kò má rí ipò yẹn dé. Ó dìbò lóòótọ́, ọ̀pọ̀lọpọ̀ èèyàn dìbò fún bíbà, ṣùgbọ́n wọ́n ní abẹ́lẹ̀ ni wọ́n ti lọ da ìbò dànù. Tán ní Ṣàgàrí ló wọlé nígbà náà lọ́hùn-ún. Àlébù bàbá ni pé ó sọ gbogbo tinú rẹ̀ síta, kọ́kọ́rọ́ tó bẹ̀yìn ajájẹ́ nù o, tí ò jẹ́ kí bàbá lọ dérí àléfà. Ìṣubú kan nìyẹn, kọ́gbọ́n nínú yẹn o. Èkejì, MK Abíọ́lá ká sì máa wò ó, kọ́lọ́run kó dẹlẹ̀ fáwọn ẹni re, kó fi ọ̀run kẹ́ wọn. Bàbá wa Ọbáfẹ́mi Awólọ́wọ̀, kọ́lọ́run dẹlẹ̀ fún kó fi ọ̀run kẹ́. MKO ká sì máa wò ó ṣe fún nílé, ó ṣe fàlejò, bó ṣe ń ṣe fún ṣọ́ọ̀ṣì ló ń ṣe fún mọ́ṣáláṣí. Kọ́lọ́run dẹlẹ̀ fẹ́ni re, kọ́lọ́run fẹ́ ọ̀run kẹ́. Ìgbà tó náà máa kàpé nínú ọ̀rọ̀ tán ni wọ́n sọ, bó tilẹ̀ ṣe pé ńgbà náà èmi ò fẹ́ tí ara mi gbọ́ eléyìí o, ṣùgbọ́n wọ́n ní ó sọ bẹ́ẹ̀. Wọ́n náà sọ wípé kì í ṣe ààrẹ Nàìjíríà nìkan ló ń fẹ́ jẹ́, tó ń bá jàjà lè wọlé tó ń di ààrẹ, òun ó jà fún gbogbo ìran aláwọ̀ dúdú láti gbé àwọn òyìnbó aláwọ̀ funfun lọ sí kóòtù àgbáyé pé ẹrú tán kó àwọn bàbá wa kán wá sanwó ìtanràn nípa rẹ̀. Tinú rẹ̀ tó sọ bóde yìí ó pẹ̀lú nǹkan tí òjò lè débẹ̀, kì í ṣogun abẹ́lé nìkan lọ́jà. Àtogun ilé àtogun òde òun ló pọwọ́pọ̀ tí ò fi débẹ̀ o, nítorí pé ó sọ gbogbo tinú rẹ̀ jáde. Sunday Igboho ṣá, ǹjẹ́ òun fọkàn bá mi lọ? Ǹjẹ́ òun fiyè sí mi dáadáa? Kọ́gbọ́n lára igi ọ̀pọ̀tọ́. Kábíyèsí rẹ̀ ọba àwọn ọba. Bàbá wa Olúṣẹ́gun Ọbásanjọ́, ẹ bọ́rọ̀ òwú, ọkùnrin tí ń bára rẹ̀ lẹ́rù, bàbá dáadáa, bàbá rere. Kọ́lọ́run bá lọ́ra ẹ̀mí wọn, kọ́lọ́run dé ẹ̀mí wọn sí fún wa. Ẹ̀mí bàbá kọ́lọ́run dá sí kẹ́mi wọn gùn. Torí nínú ìran Yorùbá a sì nílò bàbá o, ìyẹn bàbá wa Olúṣẹ́gun Ọbásanjọ́. Mo sọ fẹ́nìkan nígbà tí bàbá yìí ṣe ìjọba alágbádá, mo sọ fún mi ò ní pátì tí mò ń ṣe, mi ò kàmpé o, nítorí pé kì í ṣe pé bàbá tó fẹ́ gbé àpótí mọ́, kì í ṣe ìyẹn mọ́, ìyẹn ò tiẹ̀ wáyé mọ́. Bí èmi àtìrẹ́ ṣe mọ̀, ìyẹn ò wáyé mọ́ o. Kábíyèsí rẹ̀ ọba àwọn ọba. Nígbà náà tí bàbá Ọbásanjọ́ wà ní ipò ààrẹ alágbádá lórílẹ̀‐èdè yìí, mo sọ fún àwọn ènìyàn kan, mo ní bàbá tí mò ń wò yìí, tó bá jẹ́ pé òfin Nàìjíríà fàyè gbà wípé kí ààrẹ kan kó ṣe ìjọba nígbà mẹ́ta ni, pé Nàìjíríà yóò mà rójú, Nàìjíríà yóò mà tòrò mínímíní. Mo ní ṣùgbọ́n ó dùn mí wípé òfin Nàìjíríà kò ní lè fàyè gbà. Àwọn kan wá bí mi pé kí ni mo rí tí mo fi sọ bẹ́ẹ̀. Mo ní kúkú mọ̀ pé mi ò ṣe olóṣèlú, mi ò sì sí nínú pátì kọ̀ọ̀kan. Mo ní ṣùgbọ́n bí a bá dàálẹ̀ kan tuṣà, àjànàkú kọjá mo rí nǹkan fìrí, bí a bá rere ẹja sọ pé a rere. Àbẹ́ẹ̀gbọ́, nígbà tí mo wo ìṣàkóso ìṣèjọba bàbá Ọbásanjọ́ nígbà náà, ìgbà tí bàbá yẹn máa dórí àléfà, tó máa dórí àléfà, bí a ti ń gbọ́ nínú kókó nínú ìwé ìròyìn káàkiri, kò sí kọ́bọ̀ nínú àpò Nàìjíríà nígbà náà. Bẹ́ẹ̀ sì ni a ti mọ̀ wípé Nàìjíríà jẹ gbèsè nígbà náà, ó jẹ àwọn ẹ̀yà aláwọ̀ funfun, a jẹ wọ́n lówó. Ṣùgbọ́n nígbà tí bàbá débẹ̀, bákan bàbá bẹ̀rẹ̀ sí ń gbégbèsè, bóyá àwọn aláwọ̀ funfun wọ́n wá darí owó yẹn jì wá ní o, bí àrísán ní o, bákan gbèsè ń kúrò lẹ̀ lásìkò tí bàbá Ọbásanjọ́. Bàbá Ọbásanjọ́ kò mà yáwó, ó sì rí ìjọba náà ṣe. Ètò àbódè, bàbá yìí tún kó ọ̀pọ̀lọpọ̀ owó jọ sínú àpò orílẹ̀-èdè Nàìjíríà kó tó fi àléfà sílẹ̀.
ààrẹ wo ló ti ṣerú rẹ̀ rí ẹja fojú inú wò ó ibi tí mò ń lọ kọ́ ọ̀hún bọ̀tì ẹkú iṣẹ́ ló ń jẹ́ kí orí oníṣẹ́ ó yá kò dìgbà tí èèyàn bá kú ká tó máa mọ rírì rẹ̀ ẹ jẹ́ ká yìn lójú ara rẹ̀ ẹ jẹ́ ká sọ fún pé a mọ rírì rẹ̀ ní ojú ayé rẹ̀ gangan ìgbà tí èèyàn bá kú ló ń dèrè kò yẹ kó rí bẹ́ẹ̀ kábíyèsí rẹ̀ ọba àwọn ọba Sunday Igboho àbí ògbọ́ ìwọ ni mo ṣe ń fún lámọ̀ràn o mo fẹ́ kó farabalẹ̀ kó máa bá mi kà lọ ìgbà tí bàbá wa Olúṣẹ́gun Àrẹ̀mú Òkìkí Olúṣẹ́gun Ọbásanjọ́ tó máa dé orí àléfà nígbà tí Abacha kú tí Abíọ́lá náà ti kú tí àwọn Haúsá wá wò pé ara ń kan ìran Yorùbá pé talẹ́ni náà tó yẹ kán fi tu Yorùbá nínú náà rántí bàbá wa Olúṣẹ́gun Ọbásanjọ́ náà lọ mú kúrò nínú ọgbà ẹ̀wọ̀n Abacha àwọn fúnra wọn ló gbó kalẹ̀ náà ṣùgbà rẹ̀ nígbà náà ẹ̀yin ìran Yorùbá ṣe rántí pé ẹ dìbò fún bàbá ẹ jẹ́ kí gbogbo inú bí ni kó tán nílẹ̀ Yorùbá ẹ jẹ́ kí tẹ̀bẹ̀lẹ̀kún kó tán láàrin wa ká máa kanra wa sínú ká máa ní àwọn ìrònú burúkú síra wa ẹ jẹ́ ká dáwọ́ rẹ̀ dúró kábíyèsí rẹ̀ ọba àwọn ọba nígbà náà àwọn Haúsá àwọn ló máa túgbà bàbá àti àwọn ẹ̀yà tó kù bàbá dórí àléfà ṣùgbọ́n ìgbà tí bàbá ń ṣe campaign ọ̀pọ̀lọpọ̀ ìbéèrè ni wọ́n ń béèrè lọ́wọ́ bàbá ò fi gbogbo ara dá wọn lóhùn kò sọ gbogbo tinú rẹ̀ jáde wọ́n bá bi léèrè níbí bàbá ń bẹ bá dórí àléfà kí lẹ fẹ́ ṣe lórí nǹkan báyìí kí lẹ fẹ́ ṣe lórí ìtàn kí lẹ fẹ́ ṣe lórí ìdílé Abacha tó jẹ yíyà kí lẹ fẹ́ ṣe ọgbà àgbà ni bàbá fi ń fèsì Yorùbá sọ wípé ọbẹ̀ kì í mì níkù àgbà kábíyèsí ọba àwọn ọba ṣùgbọ́n ṣe rántí kété tí wọ́n búra fún bàbá tí ọwọ́ bàbá tẹ èkó àdá tó tẹ èkó idà tó kí ẹni tó gba ìjọba lọ́wọ́ rẹ̀ tó kí kété lójú ẹsẹ̀ ló ti ru àwọn ọ̀gágun nínú iṣẹ́ àwọn agbófinró ló ti rọ̀ wọ́n lóyè tó bá jẹ́ pé bàbá ti sọ nígbà tó ń kà pé tóun bá ti débẹ̀ o gbogbo àwọn ọ̀gágun ló máa rọ̀ lóyè ó dá mi lójú pé wọn ò ní jẹ́ ó débẹ̀ ọmọdé tó sọ pé tóun bá dàgbà orí ẹyẹlé lòun ó máa jẹ àwọn ọmọdé òun gan wọn ò ní fẹ́ kó dàgbà débi tí ó fi rẹyẹ lórí ẹyẹlé ọmọ tó ní tóun bá dàgbà orí ẹyẹlé lòun ó máa jẹ orí ẹyẹlé gan ò ní fẹ́ jẹ́ ó dàgbà ṣùgbọ́n Sunday Igboho ìwọ ó dàgbà ó sì dógbó gbogbo ẹni tó bá ní kó ṣẹ́kù ni ó máa ṣẹ́kù gbogbo ẹni tó bá ní kó kú kọjá ìpè ni ó gbà kú rẹ kú bẹ́ẹ̀ ló máa rí àṣetìdùmọ̀rì kábíyèsí rẹ ọba àwọn ọba ohun tí mò ń sọ rèé Sunday Igboho àbó ògbọ́ná má máa sọ gbogbo tinú rẹ síta mo fọlọ́ǹbẹ̀ ọ́ má ṣì mí gbọ́ o mi ò ní kó má sọ̀rọ̀ torí ò kì í ṣodi ẹnìkan sì lè pòun mágogo lẹ́rùn sábàdà láyé kò sẹ́ni tó lè pòun mágogo lẹ́rùn ṣùgbọ́n má máa sọ gbogbo tinú rẹ bóde má máa sọ bóde o ohun tó bá jẹ́ gbòógì nínú ohun tó fẹ́ ṣe jẹ́ kí èèyàn máa wà nísàlẹ̀ ikùn rẹ jẹ́ kí ọ̀rọ̀ rẹ kó ní yàrá kó ní pálọ̀ ìdí ni wípé kì í ṣe tìbẹ̀rù kì í ṣe tójó ọmọ akíní ọtọ kì í ṣojo kì í ṣe tìbẹ̀rù kì í ṣe tójó ṣùgbọ́n tó bá ti sọ gbogbo tinú rẹ tán àwọn ọ̀tá ti mọ gbogbo ibi tó fẹ́ gbà wọ́n á mọ ọ̀nà láti débùrú rẹ ìdí nìyẹn tí mo fi ń rọ̀ ọ́ tí mo fi ń pàrẹwà sí ọ wípé má máa sọ tinú rẹ tán ìyẹn lọ bẹ́ẹ̀ èkejì ẹ̀wẹ̀ ṣọ́ra fún jíjẹ àti mímu o mo bẹ̀ lórúkọ Olúwa mo mọ̀ pé akọni ni ọ́ gbogbo ohun tí mò ń sọ yìí kò lè jájòjì fún ọ mo sì mọ̀ pé ìwọ náà ó ti gbáradì ní gbogbo àwọn ìpele tí mò ń sọ yìí mo mọ̀ pé ohun tó mọ̀ nípa rẹ̀ ni síbẹ̀ náà ó wù mí púpọ̀ kí n tó rán ẹ létí padà kó o lè máa kíyèsára
nítorí pé gbogbo ìran Yorùbá ló ní ìfẹ́ rẹ púpọ̀. Ohun tó sì mú kí ohunkóhun tó lè mú pé kí a fẹ́ pàdánù rẹ a ò fẹ́. Ìdí nìyẹn ni mo fi ń sọ gbogbo ọ̀rọ̀ tí mo sọ yìí. Jọ̀wọ́ láti bí omi mímu, ọtí mímu, obì jíjẹ, oúnjẹ jíjẹ, gbogbo ọ̀nà ni kò fi kíyèsára. Mo mọ̀ wípé akọni bíi tiyín, bí pẹ́pẹ́yẹ bá jókòó ta omi ni ó fi sùn. Ṣùgbọ́n síbẹ̀ náà ẹ̀yin bàbá wa náà lè máa wí pé oògùn ohun tó gùn tí olópin náà ń pè lóògùn. Ibi tí tẹnìkan parí sí ní tẹlòmíràn ti bẹ̀rẹ̀ o. Mi ò dẹ́rù bà ọ́, mi ò sì dáyà fọ́ rárá. Ṣùgbọ́n ìkíyèsára ó lágbára púpọ̀ ńgbà mí. Jésù Kristi gan sọ nínú ìwé mímọ́, ó ní ẹ máa gbàdúrà kẹ̀sì máa ṣọ́ra. Bí onílé ò bá fura, àbí báwo ló ṣe wí? Lórúkọ Jésù ojú ò ní tẹnì kọ̀ọ̀kan wa. Wọ́n ní ilé òfura ilé jóná, àjà òfura àdájì. Bó nílé ò bá fura olè ní oko. Mo bẹ̀ ẹ́ lórúkọ Olúwa, máa kíyèsára púpọ̀ púpọ̀. Máa kíyèsára ní gbogbo ọ̀nà tí mo sọ yìí. Ìkẹta, òun náà lóbìnrin. Àwọn obìnrin tó ń wò ó adùn ayé ni wọ́n. Nídàkejì àwọn sì náà tún ní ìkorò ayé. Ẹ̀yin ìyá wa ẹ foríjì mí o. Tó bá dàbí èébú mo bẹ̀ yín. Ṣùgbọ́n bí obìnrin ò bá sí, ilé ayé ò lè rojú. Ṣùgbọ́n bí ilé ayé bá tún dàrú náà tó tún dorí kodò, ẹ tún jẹ́ ká béèrè lọ́wọ́ wọn. Àwọn akọni àná, ọ̀pọ̀lọpọ̀ wọn nípasẹ̀ obìnrin náà fi di ẹni àná. Bí a bá tiẹ̀ má gbàgbé gbogbo nǹkan, a lè gbàgbé ti Sámsónì Násírì Ọlọ́run ni. Ẹ̀dá tí Ọlọ́run dá yàtọ̀, tí Ọlọ́run ò tún dá irú rẹ̀ mọ́. Ẹni tó jẹ́ pé tán bá mú ṣéènì, àwọn ṣéènì tírélà wọn tán fi ń fa tírélà, tán bá fi dè tọwọ́ tẹsẹ̀, á já bí ẹni já òwú lásán ni. Ọlọ́run dá yàtọ̀ nínú ẹ̀dá ènìyàn, tí Ọlọ́run ò tún dá irú ẹni bẹ́ẹ̀ mọ́. Bí Sámsónì ṣe ní agbára tó nígbà tiẹ̀, bí ọ̀pọ̀lọpọ̀ ọmọ ogun bá dojú ogun kọ́, láì lo ọ̀kọ̀, láì lo ọfà, láì lo idà, àwọn ọmọ ogun tó ń lọ bíi 10 million tó kó ọfà, idà, ọ̀kọ̀ dání, wọ́n á dojú gbogbo rẹ̀ kọ́. Wọ́n rí gbéṣe, wọ́n rí láti fi ṣe ohunkóhun. Ọwọ́ lásán ló fi pọ̀ odidi 2000 ènìyàn pẹ̀lú párí kẹ́tẹ́kẹ́tẹ́ lọ́wọ́ rẹ̀. Àwọn tó kó idà dání, tó kó ọ̀kọ̀ dání, tó kó àdá dání, ọwọ́ lásán pẹ̀lú párí kẹ́tẹ́kẹ́tẹ́ ló fi pa 2000 nínú wọn níbi tó ní agbára dé. Ṣùgbọ́n àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, obìnrin ni wọ́n dé sí láti ṣèwádìí agbára rẹ̀, láti mọ orísun agbára rẹ̀, láti mọ ohun tó fi ń ṣe agbára. Sámsónì alágbára ó ṣubú nípa Dẹ̀lílà. Torí náà mo bẹ̀ ọ́, ìgbọràn sàn ju ẹbọ lọ, ìfetísílẹ̀ ó sàn ju ọ̀rá àgbò. Kíyèsára gidi gan lọ́dọ̀ obìnrin. Mo bẹ̀ ọ́, Sunday Igboho ṣá, bàbá dami, ẹ̀bẹ̀ mi nìyẹn fún ọ. Àmọ̀ràn mi sì nìyẹn fún ọ pẹ̀lú. Má gbàgbé, mo wí pé kí má máa sọ tinú rẹ tán. Èkejì, kíyèsára níbi jíjẹ. Ìkẹta, kíyèsára níbi obìnrin. Má ṣì mí gbọ́ o. Mo mọ̀ pé ara obìnrin ló gbà jáde. Mi ò ní kó kórìíra obìnrin o. Ṣùgbọ́n kò kíyèsára ni mo wí. Ìkẹrin nínú rẹ̀, kíyèsára lọ́dọ̀ gbogbo ènìyàn pátá. Má gbára léèyàn. Ìwé mímọ́ wí fún mi pé má gba ọ̀rẹ́ kan gbọ́, má gba mọ̀nà kan gbọ́. Palẹ̀kùn ètè rẹ mọ́ fún ẹni tó sùn ló ka àyà rẹ.
nítorí pé ará ìlú oníkálùkù òun ni ọ̀tá rẹ̀. Nínú bíbélì ti Yorùbá èmi máa wí pé àwọn ìran Yorùbá náà ti ní bíbélì kí òyìnbó tó gbé bíbélì dé. Nínú bíbélì tiwọn wọ́n ní inú ilé la ṣe níwà, ẹ̀ǹkùlé lọ̀tá ẹni gbé. Bí ará ilé ẹni kò bá ṣe ni ará òde kò lè ṣe ni, kò lè ṣe ni. Sunday Igboho àbí ògbọ́, má ṣì mí gbọ́ o, mi ò ní kó kórìíra àwọn ènìyàn, mi ò sì ní kó sá fún àwọn ènìyàn, ṣùgbọ́n síbẹ̀ má gbára lé ènìyàn, má gbẹ́kẹ̀lé ènìyàn o, torí pé inú ènìyàn jìn. Ènìyàn ló máa sọ pé adégún, àwọn náà ló tún máa sọ pé adé ògún o, àwọn náà ló máa polè wájà, àwọn kan náà ló tún máa polóko wá mú o. Ìwà ènìyàn nìyẹn. Wo Jésù Kristi Olúwa wa nínú bíbélì. Jésù sọ wípé, ìwé mímọ́ sọ fún ohun tí Jésù sọ. Ó ní Jésù kò jẹ́ ká sọ ọ̀rọ̀ ènìyàn fún òun, kò sì gbára lé ènìyàn nítorí pé ó mọ ènìyàn. Jésù ò jẹ́ ká sọ ọ̀rọ̀ ènìyàn fún òun rárá, kò sì gbára lé ènìyàn torí pé ó mọ ènìyàn. Sunday Igboho àbí ògbọ́, má ṣì mí gbọ́ o. Mi ò ní kó kórìíra àwọn ènìyàn, mi ò sì ní kó sá fún ènìyàn. Yorùbá wípé ẹni tó bá ń bá rìn má fura sí, ẹni tó bá ń fura sí má bá rìn mọ̀nàkàì. Ṣùgbọ́n síbẹ̀ náà má gbẹ́kẹ̀lé ènìyàn, nítorí pé bí ènìyàn bá dọ̀bálẹ̀ ó nàró ni o. Bó bá rí ènìyàn tó dọ̀bálẹ̀ fún ọ nínú ọkàn rẹ̀, ó nàró ṣẹṣẹṣẹ ni. Ìdọ̀bálẹ̀ kì í ṣe wà, ẹ̀rí rírí kì í ṣèfẹ́ o. Kọ́lọ́run kó gbà wá lọ́wọ́ àwọn afọ̀yàyàgbáre, kọ́lọ́run kó gbà wá lọ́wọ́ àwọn afọ̀yàyàbáyé ẹni jẹ́. Sunday Igboho, mo bẹ̀ ọ́, ògo Yorùbá ni ó ò ní parẹ́ mọ́ wa lọ́wọ́ lójijì. Ògo Yorùbá ni ó, ògo Yorùbá ló jẹ́ fún wa, ló jẹ́ láàrin, ògo ńlá kan ló jẹ́ láàrin ìran Yorùbá. Àníwọ̀ ẹ̀tì lójijì. Ògo ńlá tó jẹ́ nínú ìran Yorùbá, ògo náà ò ní wọmi, ògo náà ò ní já lójijì, ògo rẹ̀ ò ní wọmi lójijì, ògo rẹ̀ ò ní já lójijì, ògo rẹ̀ ò ní wọ òkun lójijì. Ṣùgbọ́n kọ́gbọ́n lára igi ọ̀pọ̀tọ́, kọ́gbọ́n lára àwọn aṣíwájú tó ti lọ. Rántí Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá, èyí tó ṣubú látọwọ́ Alímì. Kí ló ń tó fà á? Ronú nípa rẹ̀ kó o lè mọ ohun tó ṣe ní gbogbo àwọn ọ̀nà yìí. Mo bẹ̀ ẹ́ lórúkọ Ọlọ́run, ronú sí ọ̀rọ̀ mi dáadáa. Bí n bá rí ẹnu mi á sì máa dùn. Bí n bá wò ó tó bá ń sọ̀rọ̀, orí mi á máa wú, ayọ̀ mi á máa kún. Wípé ìran Yorùbá ó ti ní àwọn ọmọ tọ́lọ́run jogún fún wa, àwọn ọmọ má jìyà gbé, ẹ sì ní sọnù mọ́ wa lọ́wọ́. Mo tún wí, aṣiwèrè ìran Yorùbá ni ó sọ pé ó dámọ̀ ohunkóhun. Àwọn màlẹ́ Yorùbá ló máa sọ pé gbogbo ohun tó ń ṣe yìí ṣe ló ń gbó bí ajá. Ṣùgbọ́n ọmọ ọkọ Yorùbá, àwọn tó mọnú rò, tó wo ẹ̀yìn wò, tó wo ibi tá a ti ń bọ̀, tó wo ibi tí Yorùbá dé dúró lọ́wọ́lọ́wọ́ yìí, wọ́n á lè ronú nípa ọjọ́ ọ̀la Yorùbá. Pé bí ìran Yorùbá bá rí báyìí lọ́wọ́lọ́wọ́, báwo lọ̀la wa ṣe fẹ́ rí? Àfi ká tètè gbé ìgbésẹ̀ akọni tó tọ́ tó sì yẹ. Mo sì dúpẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ aṣíwájú Yorùbá, ọ̀pọ̀lọpọ̀ àwọn lọ́balọ́ba, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin ọmọ Yorùbá lórílẹ̀-èdè àti lókè òkun lẹ ti múra tán wípé ilé tó lọ. Ibi tí ẹ bá sọ pé ó yá, ibẹ̀ náà ló yá fún gbogbo wa. Bẹ́ẹ̀ bá ti ní ó yá náà nù, ilé tó lọ. Mo sì mọ̀ pé Ọlọ́run alágbára yóò fún wa ṣe. Bí Nàìjíríà ṣe gba òmìnira lọ́wọ́ àwọn òyìnbó amúnisìn tí ò sí ìtàjẹ̀ sílẹ̀, mo gba Ọlọ́run gbọ́ o wípé ìran Yorùbá, ọmọ Odùduwà, wọ́n gba òmìnira láì sí ìtàjẹ̀ sílẹ̀. Lágbára Ọlọ́run yóò kọ́ wa mọ̀ ọ́n ṣe. Bẹ́ẹ̀ ló máa rí lágbára Ọlọ́run Elédùmarè. Mo wo Sunday Igboho títí lọ́jọ́ tó ń sọ̀rọ̀ lórí tí mò ń wò lórí pílátífọ́ọ̀mù
ó sì ń sọ̀rọ̀ nípa ìran Yorùbá ó sì kú sígbe níbi tí ọ̀rọ̀ ẹ̀yà rẹ̀ dùn dé ibẹ̀ láti rí àwọn ènìyàn kan kò dáa ká máa bọ́ba kò dáa ká máa bú àwọn aṣáájú ṣùgbọ́n a rí àwọn kan tó jẹ́ pé wọ́n ti jẹ́ dòdò nínú àwọn ìran ọmọ Yorùbá tí ẹnu wọn ti kọ̀ láti sọ òdodo. Tí ẹ bá ń worú àwọn ènìyàn bẹ́ẹ̀ ẹ ti mọ̀ wípé iṣẹ́ owó tán fún wọn ni wọ́n ń ṣe, owó tán ti gbà lọ́wọ́ àwọn olóṣèlú ẹ ti mọ̀ wípé iṣẹ́ rẹ̀ ni wọ́n ń ṣe nípa àwọn ọ̀rọ̀ tó tẹnu wọn jáde ẹ ti mọ̀ wípé iṣẹ́ owó tí wọ́n gbà ni wọ́n ń ṣe. Kábíyèsí rẹ̀ ọba àwọn ọba Sunday Igboho Òòṣà bàbá dámì mo tútù sọ ògo kan ló jẹ́ nínú ìran Yorùbá, ògo náà ò ní wọ òkun. Koiki o ọlọ́wọ́ ọ̀tún Sunday Igboho kò ní bàjẹ́ fún ọ láyè bí o ti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú Sunday Igboho yìí. Koiki lágbára Ọlọ́run ò ní ṣubú dànù, àtọmọdọ́mọ rẹ bí ò ní bá yín láyé. Bíbélì náà sọ fún olódodo pé ó dára fún torí pé ó jẹ́ ṣọwọ́ rẹ̀. Ọlọ́run ti ṣe nìkan nínú àwọn olódodo fún ọmọ ilẹ̀ káàró òjíire. Koiki o ó máa rí bá ti ṣe, ó máa rọ́nà gbégbà. Wájú lọ pé ẹ̀bì tí ń ré sí, wájú ni ìwọ àti ìran rẹ̀ ó máa lọ. Ìwọ àti ìran rẹ̀ nílẹ̀ Yorùbá ẹ̀ ní dúró ẹ̀yìn láé. Gbogbo ẹ̀yin akọni ọmọ Yorùbá tẹ́ ti dìde, mo kí yín pé ẹ kú iṣẹ́ ọmọ ṣe àdàfòyín o. Ìbà Gani Adam mi ò tún ní ṣaláìkẹ́yìn náà bàbá ẹ kú iṣẹ́ o, àdàfòyín ojú òní tì yín o, Ọlọ́run ò ní fi yín sílẹ̀. Gbogbo ẹ̀yin lọ́balọ́ba nílẹ̀ Yorùbá, ẹ̀yin orí adé gbogbo, mo gbàdúrà fún yín o lórúkọ ti Jésù Kristi. Àṣetì kì í bọ́jọ́, àṣetì ò ní bá yín. Ẹ̀yin ẹ̀bẹ̀ mi kò ní wípé ẹ jọ̀wọ́ ẹ fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn ọmọ yín, ẹ jẹ́ kẹ́nu yín kò pẹ̀lú wọn, ẹ ní inú kan pẹ̀lú wọn, ẹ ní èrò kan pẹ̀lú wọn, ẹ tì wọ́n lẹ́yìn o. Àtìlẹ́yìn yín ò ní wọ́n fẹ́ àti àdúrà yín. Tẹ́ bá ti ń ṣèyí ó ti tán. Mo bẹ̀ yín ẹ̀yin bàbá wa, àmọ̀ràn mi fún ẹ̀yin lọ́balọ́ba nù o, àdàfẹ́ nìkan kan wà. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi, ẹ̀yin tí ẹ dipò òṣèlú mú, ẹ lọ jókòó, ẹ pe àrònú yín àtọ̀dọ̀fínú yín. Bó bá kù ẹ̀yin kan Ọlọ́run kan, ẹ ronú lórí nǹkan tí àwọn ọmọ yín ṣe wọ̀nyí. Ẹ ronú dáadáa, ẹ sùn káàkà, kẹ ronú. Bí Ọlọ́run bá wá jẹ́ kí òye ohun tí wọ́n sọ yìí kó yé yín, àdá kò tí ì pẹ́ jù láti padà sílé, àdá kó tó pẹ́ jù láti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn ọmọ yín nítorí ọjọ́ ọ̀la ilẹ̀ Yorùbá, kí àtọmọdọ́mọ ìran Yorùbá kí má bàa máa gbé yín ṣépè o. Àmọ̀ràn mi ò jù báyìí lọ o. Ẹ ṣé gan mo dúpẹ́, yóò jọ dáa fẹ́nìkọ̀ọ̀kan wa, ó tún dìgbà kan náà.